wamba ni kole wamba ni rale o ile ki kan ti wa di rorun afi lo se bi if you want to let the party sing go to own a land in your chest in gogo lo ti e puro are mo ni puro 77 years mori nu morode mo so fun pa won eleyi o se fa won Advi investment fresh oil ile to fi yan lopo bayi ko si po mo nile mo ko si pe joba ma mu e iwe ile wa ti gba lowo joba to duro bi mo yi ti mo duro ti 3 bedroom bungalow 8.5 iwo sha so 1.5 a fun e lodun meta ko fi so loku orisirisi nkan lo wa nbe ifoko bale wa o da mi fe kan omo mi disturb o wa nbe adejo gbo disturb oga o wa nbe ọkọ gbọ́ òjì sọ́ọ̀pù ìyàwó gbogbo rooms tó wà ní ẹ̀ báyìí ló ní toilet and bath tó bá wá jẹ́ pé 2 bedroom náà ló fẹ́ 6 million ìwọ ṣàṣọ 250,000 a fún ẹ lọ́dún mẹ́ta kó fi sàn yókù tó bá wá jẹ́ ilẹ̀ ló fẹ́ 4.5 ìní tó bá ti sọ 150,000 a fún ẹ lọ́dún méjì kó fi sàn yókù ìnira ò ní dé bá wa débi tá à ní orin sọ eléyìí ò ṣe pé aya ṣàwòrán sára pépà àlọ́ṣọ èyí má bọ́ bí kò wá wò ó kó tó sanwó wá sí ọ́fíìsì wa nọmba 315 tony bus stop maryland nígbà tó bá débẹ̀ níjọ friday láàárọ̀ àbíjọ sátọdé àti bọ́ọ̀sì wa kó yín wá síbí ọyẹ́ ló máa gbà débi ò tún ní sanwó nígbà tí wọn náà bá débi tó bá rí ohun tó ń ṣẹlẹ̀ wàá mọ̀ pé ayé lára láti sanwó wàrà tiẹ̀ wàá mú tiẹ̀ kó tó tán treasure island agbi ló ṣe ìrọ̀rùn ló bá dé. Be your own landlord today. Be the best.